ìyá mùsùlùmí ga ní ọmọdé ń bẹ lórí ìta ó ti gbẹ́bọ yín dé o jẹ́bọ ó fi kó dàkúrò alákejì jẹ́ gbà bẹ́ ṣe máa ń gbà á. ẹ wo òrìṣà kò gbọ́dọ̀ kánlẹ̀. ìwọ wo nù ìwọ wo ló wà náà afẹ́fẹ́ tó jẹ́ kéèyàn mọ̀ pé tí iná bá rọ̀ máa pàgbọ́ ilé tó fẹ́ jó ẹ kò bá rọ̀ máa pàgbọ́ ilé tó fẹ́ pa tá a parọ́ bá rọ̀ kò kùrẹ̀ ní pàwọ̀gbẹ́ ìwọ́dà èmi tí mo ti dúró rogun tí mi ò fọ́ ìmọ̀ mú oògùn ajímọ̀tábà oògùn èmi àfọ́kù ìkò tí ń dúró tìkanra ìwọ́dà ìwọ ni ó fojú kàn mí lónìí fojú kan kú ó fojú kàn mí lónìí fojú karùn. mi wá síbi láti wá bá ẹja àbọ̀wọ̀ rẹ ni kò gbé fún mi. ọmọdé rẹ ò mọ̀gò pé lẹ́fọ̀ọ́ ẹ̀bọ́n ló ṣe é pa àwọn ìyá mi ọ̀pá kọ́ ọ̀làkẹ́ lónìí. ẹ̀yin ìyá mi ọ̀pá kọ́ ọ̀làkẹ́ sárógbódò yìí ẹ̀yin sọ pé kí n wá o mo ti dé o àwa jẹ́ mi níwò rẹ̀ ṣìṣà mo rẹ̀ ṣìṣà igúnnugún àwọn òde rẹ̀ àlàmùgbà àwọn òde ṣìṣà adébẹ́fọ̀ Ọ̀rúnmìlà o ikú o àrùn àṣàṣì o bọ́mọ ọ̀rẹ́ fún mi igúnnugún àwọn òde rẹ̀ àkàlàmùgbà àwọn òde ṣìṣà adébẹ́fọ̀ Ọ̀rúnmìlà o ikú o ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ mo ti gbà o igúnnugún àwọn onílé àkàlàmùgbà àwọn òde òní ẹ̀yin ìyá mi ó yá gbogbo lọ́wọ́ mi. ìwọ how dare you tó dá mi dúró ọwọ́ iṣẹ́ ta ni ọ́. èmi ni èmi gúnugún tó gbọmọ lọ́wọ́ ìyá èmi ẹ̀sẹ̀ tí kò ló mọ́ ti yẹ. ẹ wo ìkà ó mọ̀ mí nì èmi ìkà bàbá ìkà ọmọ ìkà tí ń bọ̀ bàtà ìkà kókó kàlọ́ tí mo ti fẹ́ lọ rèé ṣe kà èmi nì. igúnnugún àwọ̀ sálọ́jà àkàlàmọ̀gbà àwọ̀ sálọ̀run igúnnugún àwọ̀ rẹ́rẹ́ àkàlàmọ̀gbà àwọ̀ sálọ̀run ikú lọ́lọ́rọ́ ìṣàkìlẹ́rẹ́sà ẹ̀pẹ̀tà arúgbó sẹ́pẹ̀ tó fi jáde kọ́ láyé olóńpẹ̀lọ́gùn ilẹ̀. Èèwọ̀ òòṣà ọ̀tá ló bá bímọ ní ìdìde ọ̀tá bá bímọ ní ìdìde ọjọ́ tágùn bá bímọ ní ìdìde tútù là bá lé olúwẹ̀rí. èèwọ̀ òrìṣà kò lè dìde. ta ni ọgàn náà ta ló rán ọ níṣẹ́ o ti ṣiṣẹ́ jẹ́ lónìí. ó dákẹ́ bẹ́ẹ̀. èèwọ̀ òrìṣà. ẹran tí bá fẹnu sọ ẹnu mi ní kú sí. adébáfún gúnnugún àwọn ìgbésà àdìfọ́fọ́ àkàlàmọ̀gbà àwọ̀ dọ̀rọ̀rọ̀ ikú àrùn ọ̀dọ̀rọ̀ àwọn ọ̀gá mi ikú dúdú àwọ̀ dúdú ikú pupa àwọ̀ pupa Ọ̀rúnmìlà ló sọ pé kí ìyá mi ó ilẹ̀. ẹ wo ṣá o mọ̀ mí ni ẹni bá fojú di mí ó fojú dòkú ẹni bá fojú dòkú ẹ bọra sọ oṣù ilé mi ẹ dìde àjẹ́ ilé mi ẹ dìde oṣù tí bẹ nínú mi ẹ parapọ̀ kí a bá mi ṣí tàbá fún arákùnrin. ẹ wọ ikú tí ìfọ́pọ̀ àwọn ọ̀tá mi ní. gẹ́gẹ́ bẹ́ẹ̀ oṣù olóní pé mi níbi ní àgbàlá. bámi fẹ́ dànù ikú dúdú àwọ̀ dídú àkàlàmọ̀gbà yẹn ìyá mi òṣòro mọ̀gá ó yá fẹ́ dànù. ìwọ oṣù olóní pé mi níbi ní ìgbé rárá láìlá kéwọlẹ̀ ìgbé rárá àjẹ́lé ní pé mi níbi ní ìgbé rárá láìlá kéwọlẹ̀ ìgbé rárá. ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́ aláságogodo ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́ adúláfọ̀ Ọ̀rúnmìlà o káyọ̀ tó kọ́ wá jábí agbára ọjọ́ ọ̀hún gbé wá mo ní ọgbẹ́ wá tìdí bẹ́ẹ̀